Ẹ kú dédé àsìkò yìí o. Ẹ káàbọ̀ sórí Èmi náà ń sọ Yorùbá. Ẹniọlá ni orúkọ mi. Ẹ̀kọ́ yìí ni apá kẹta àmì ohùn alápá márùn-ún tí a ti ń ṣe bọ̀. Ẹ̀kọ́ tèmi dá lórí àmì ohùn re. Ǹjẹ́ ẹ ti wo àmì ohùn dò àti àmì ohùn mí? Ṣé ó yé yín dáadáa? Ṣé ẹ ní ìbéèrè? Tí ẹ bá ní ìbéèrè, ẹ jọ̀ọ́ ẹ jẹ́ kí n mọ̀. Ẹ kọ ìbéèrè yín síbi ìkọ̀rọ̀sí tí ó wà ní abẹ́ fídíò yìí. Àmì ohùn re yàtọ̀ sí àwọn àmì ohùn tí a ti gbé yẹ̀wò. Ìdí ni pé a kì í fi àmì ohùn re sí orí ọ̀rọ̀ nínú èdè Yorùbá. Ọ̀rọ̀ èyíkéyìí tí àmì orí rẹ̀ bá jẹ́ àmì re, a máa ń fi í lẹ̀ bẹ́ẹ̀ ni. Tí ẹ bá ti rí ọ̀rọ̀ tí ò sí àmì ní orí rẹ̀, kí ẹ mọ̀ pé àmì re ni àmì tí ó yẹ kó wà ní orí rẹ̀. Àmì re kò ṣòro láti mọ̀ bí àmì dò tàbí àmì mí. Mo máa fi àwọn àpẹẹrẹ kan hàn yín, á jẹ́ kí ẹ lè mọ̀ pé àmì re kò ṣòro láti mọ̀ rárá. Ó yá, ẹ jẹ́ ká wo àwọn àpẹẹrẹ ọ̀rọ̀ tí àmì orí wọn jẹ́ àmì re. Àpẹẹrẹ àkọ́kọ́ tí a máa gbé yẹ̀wò ni rere. Re. Rere túmọ̀ sí kí èèyàn hu ìwà rere tàbí kí èèyàn kan jẹ́ ẹni rere. Àpẹẹrẹ: ọmọ rere ni Àlàbí. Ọmọ rere ni Àlàbí. Ọmọ rere ni Àlàbí. Ó dára kí èèyàn máa ṣe rere. Ó dára kí èèyàn máa ṣe rere. Ọmọ. Ọmọ mi nìyí. Ọmọ mi nìyí. Ọmọ mi nìyí. Omi. Omi. Ẹ jọ̀ọ́ ẹ fún mi ní omi mu. Ẹ jọ̀ọ́ ẹ fún mi ní omi mu. Ẹ jọ̀ọ́ ẹ fún mi ní omi mu. Lọ. Lọ. Mo fẹ́ lọ sí òkè òkun. Mo fẹ́ lọ sí òkè òkun. Sọ. Sọ. Mi ò sọ bẹ́ẹ̀ o. Mi ò sọ bẹ́ẹ̀ o. Mi ò sọ bẹ́ẹ̀ o. Wọn. Wọn. Ta ni ó gbé fún wọn? Ta ni ó gbé fún wọn? Ta ni ó gbé fún wọn? Gbogbo. Gbogbo. Gbogbo wa ló máa wà. Gbogbo wa ni ó máa wá. Gbogbo wa ni ó máa wá. Ẹyẹ. Ẹyẹ. Ẹyẹ pọ̀ ní àdúgbò wa. Ẹyẹ pọ̀ ní àdúgbò wa. Ẹja. Ẹja. Mo fẹ́ se ọbẹ̀ ẹja. Mo fẹ́ se ọbẹ̀ ẹja. Ife. Ife. Fún mi ní ife kan. Fún mi ní ife kan. Fún mi ní ife kan. Aṣọ. Aṣọ. Mo fẹ́ ra àwọn aṣọ kan. Mo fẹ́ ra àwọn aṣọ kan. Mo fẹ́ ra àwọn aṣọ kan. Aya. Aya. Má fọwọ́ kan aya mi o. Má fi ọwọ́ kan aya mi. Má fọwọ́ kan aya mi o. Oyin. Oyin. Oyin dùn gan. Oyin dùn gan. Ooru. Ooru.
Ooru yìí ti pọ̀ jù. Ooru yìí ti pọ̀ jù. Ooru yìí ti pọ̀ jù. Orin, orin. Orin wo ni ò ń kọ? Orin wo ni ò ń kọ? Orin wo ni ò ń kọ? Kọrin, kọrin. Mo lè kọrin. Mo lè kọrin. Ẹṣin, ẹṣin. Jẹ́ kí a gun ẹṣin. Jẹ́ kí a gun ẹṣin. Ọkọ, ọkọ. Ọkọ rẹ ńkọ́? Ọkọ rẹ ńkọ́? Ọdẹ, ọdẹ. Ọdẹ ni bàbá mi. Ọdẹ ni bàbá mi. Funfun, funfun. Kọ́lá ra ọkọ̀ funfun. Kọ́lá ra ọkọ̀ funfun. Oko, oko. Mo ní oko. Mo ní oko. Tuntun, tuntun. Ilé tuntun ni. Ilé tuntun ni. Ilé tuntun ni. Lé, lé. Kò le tó yẹn o. Kò le tó yẹn o. Ga, ga. Ó ga gan. Ó ga gan. Àwọn àpẹẹrẹ ọ̀rọ̀ tí àmì orí wọn jẹ́ re tí a máa gbé yẹ̀wò lénìí ni a ti gbé yẹ̀wò yìí. Ṣé àwọn àlàyé mi lórí àwọn àmì ohùn yìí ṣó yé yín? Mo mọ̀ pé àmì ohùn ṣòro díẹ̀. Ìdí nìyí tí mo fi ṣe ìdákẹ́kọ̀ọ́ yìí tó jẹ́ àmì ohùn mẹ́tẹ̀ẹ̀ta. Mo lérò pé lẹ́yìn ìgbà tí ẹ dẹ̀ ti wá wo mẹ́tẹ̀ẹ̀ta yìí, ó yé yín dáadáa. Nínú ẹ̀kọ́ tó kàn, a máa wo àwọn àpẹẹrẹ ọ̀rọ̀ tí àmì orí wọn jẹ́ oríṣiríṣi. Ẹ jọ̀ọ́ ẹ gbìyànjú láti gbọ́ ẹ̀kọ́ yìí léraléra kó lè ràn yín lọ́wọ́. Màá rí yín nínú ẹ̀kọ́ tó kàn. Ẹ ṣeun tí ẹ wo ẹ̀kọ́ tèmi. Ó dìgbà. Did you enjoy today's lesson? Do you find my lessons valuable and enjoyable? If you do, please consider subscribing to my channel, like and comment down below, and as well, share with your friends and family that might benefit from these lessons. Thank you so much for stopping by, and as well, remember to follow me on my social media platform, my IG, Facebook, and Twitter at I Speak Yoruba Too. I look forward to seeing you in my next lesson. Thank you.